Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Government wa odi fi yawo. O wa se kokon sin. Government wa yawo de bi pe imu te ba dele le mi yen e yi so gusi. O wa pa lara wo, o bi o ki fara ni tori to ba ni nation ti wo, o ma pa won lara. O wa construct ona lati Kano titi wo Niger. O ti wa construct rail lati Kaduna titi wo Kano. And you can pull and then pray. The man was social media, but open who I went down with it for us. Hey, the thing was every time, no, and shot it. I don't know. It will be care for wedding. The only Muslim, the couple way. It's me and all by me, so I'm going to be on team, come with you. She wants to shake you. He talking ballet. He talking ballet. Oh, God, I said. Gbogbo nkan tó da ilẹ̀ Yorùbá rú àwọn ọmọ Yorùbá máa ń fi bí so olóore jagunjagun ni. Èpè jagunjagun dẹ̀ máa ń múlẹ̀ tó kó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ láti fi gbà yín lẹ̀ ni. Ó yàtọ̀ sí ọba tó pé ayé ọba lọba ń jẹ. Ṣùgbọ́n mo ìwà lọ́dì pé ẹ ti fi bí súnmi ní ìyá lójú ayé mi ò tí kú mo gbọ́dọ̀ rẹ lórí ìsìn ránṣẹ́. Mo rọ ẹ̀yin èèyàn wa nílùú òyìnbó. Gbogbo yín lẹ pè mí pé ààrẹ dìbò rẹ o, mo ti dìbò rẹ o. Oríṣiríṣi ìpè from the gbogbo kan dẹ̀ wà, ọ̀rọ̀ gbogbo yẹn ló wú mi lórí ju ní Spain, ó wọ Sami báyìí. The guy has a very brilliant submission. Ọ̀rọ̀ yẹn gbogbo dẹ̀ wà jẹ́ kára mi tutù. Ó bẹ̀ sí rọ program yẹn. Ó ní ẹ bá wa bẹ ààrẹ, ó bá wa ẹ wá o, kí ọ̀rọ̀ ìrèlú tó kọ́ mi, ìrèlú àbíkẹ́, ó tó kọ́ mi. Ó jẹ́ obìnrin tó ń gbé orí kó máa ń dúró tí òtítọ́, ó dẹ̀ máa ń bẹ̀rù ẹni tó bá ń dúró tí òtítọ́. Òun àti Túnde Hamilton, wọ́n máa ń dúró tí òtítọ́, tó o tọ́ bá bá mí sọ̀rọ̀ wá fún ọ ní audience. Torí gba ìṣòro la máa ń mọ̀ rẹ́. Ẹni tó bá dúró tiẹ̀ nígbà ìṣòro, o gbọ́dọ̀ forí regard. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo akóra ìjọ ìgbà tí Sunday sọ̀rọ̀ dáadáa lọ́nà àwọn ọmọdé sọ pé wá. Nǹkan tó bí mi lójú ni pé àwọn tó lọ kó tó rí ìgbà rẹ̀ lọ wá security mi. O ò bá ṣe protest, pèmí tó bá fẹ́ ṣe gbà mí. Màá rí state coordinator kó kó àwọn ọmọ fún ẹ. Ìpè ní ọdún mi tọ́sán ẹ ààrẹ ò jáde sáré máa jáde kó tó jagun. Tọwọ́ tí ò dákọ̀ mọ̀ sí ọmọ ọ̀tọ̀. Sáré máa jáde kó jagun, sáré máa ń gbé mọ́ dání ni. Bọ̀ nígbà tó ti rí gbẹ́gi ní ìdí ń bọ̀.
dinado que pamoe o cusive. Nisi, acho bom aí o baio. Bobo, quando é que resolve destruction em lui? Oba, the level of arrogance é o que lá já mostrou a gente hoje. A palavra de Deus, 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 in last August, when it's about that bar, destruction is there, so you go, and you have a self-determination. I want to know what you're ready for. I want to have a self-determination. You shall have done that, but I know what you will be down for what I want you. And it's your back, I have to go back to the right. For the way I go, I want to pay my money. So here, in Canada, I have to go to Canada. Obey, I want to know what. Qual parabo? Qual bebe é o homem de boa mão? Qual bebe o homem do abismo? Qual vai, qual bate pelo lado? Qual vai bate pelo lado? Se a bobo bateu, ele o nisibe mau. Você pode ir onde ele tinha to, a falar no bar de coli. O meu o, como o adigbe o homem o adigbe me não ia, ia virou e tocha ele está pisando. O que diz aí o desmaio? Você mandou o pecado, o carro coste a tom yesterday, como sabe, sabe, está com a mano que vai. Tá no controle aí, vai. Você aí é o idiota, reporta o meu pai, não é o amigo, é a origem do lagbato, lagbarati, o aleimo. Il se dit qu'on est là pour continuer à supporter Didi. Et c'est vrai qu'on est là, il est là, il est là, il est là. Agba independent in 1960. Let me start from 1960. Emmanuel at the amalgamation 1914. Clifford Constitution. Bafasin Constitution. Kamaso Bouwanyen. Kamaso Oro self-government in 1957. How much so if I see our Babolo was your only identifier in 1954 to 1959? Come and after we be a ship by independent, you can't wait to do lay you bam. And by independent, of course, I need to do lay you bam. For 1 year, that by independent, they don't set up Baba, I will over on treason charges. Baba, all of them, Beloya, Bobo, not in London, all that stuff, boy, I was in last in a year ago. Now, I'm going to go to the farm and I'm going to go to the farm. I'm going to defend Baba Olowo. Oh, Baba Olowo! Don't you defend Baba Olowo? Shake Baba Olowo! What is this fancy crop? The Palomo Bada. What was the soil? Nobody wrote. Somebody else, nobody wrote be one of the best friends in national group. You know, you know that they do. What? Oh, I will testify against Baba Awolowo, in the trial of 1961 to 1963. Only Baba Awolowo long train the Amoyeyo. Migana, not to be the Babole. Awoy says, you know, tonight, I want you back on up tonight. The trial of between 1961 to 1963. Oba said that Baba Awolowo in 1963. If I don't say the call, only here, our Babolo, whatever, our Babolo, the Babolo, the Babolo, the Babolo, the Babolo, the prison. Babolo was a great Paloma, where she was shaming. Tobalo, baby, that's a great lot of Pamoni, what she shaming, familiar, what she wife. To be called Bini, the Rini, that will be me, I will be out of the Aposido, baby. In 1965, election coming in demon over. Bori, Boromomi, Ori, Nomi. Election, one head election again in 1965.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Uswobi.